bàbá tó bí ọlọ́mọ. Èjì wáńdé ará alágbẹ̀dẹ. Èjì wáńdé o ará alágbẹ̀dẹ. Mo bọ́dọ̀ dẹ̀dẹ̀ bàbá rẹ̀. Imogun ńlẹ́ o. Imogun ńlẹ́ ọmọ onire. Imogun ńlẹ́ ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́. Ọmọ awúrin tí ń tún rìn irọ́. Àgbẹ̀dẹ tẹ̀yìn ṣoṣù lọ́nà tirẹ̀. Àgbẹ̀dẹ lórọ̀ kan lórà dá. Lórọ̀ dà lórọ̀ ọ̀bẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Lọ́fin ní bí ò sí onire a ò roko. Bí ò sí onire a ò rodò. Bí ò sí onire a ò tí kó ló pẹ̀rù ṣáájú. Ebi nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ èjì wẹ́rẹ́wẹ́rẹ́ ni ò jẹ́ nájà sàgbẹ́ tó tù ẹ̀rì ni ò jẹ́ nájà àtìrè. Ọmọ èjì dátùtù dání ò jẹ́ nájà mọ̀gún kalẹ̀. Bí nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ olúgbọ́n kédélé àwọn bàbá rẹ̀. Wọ́n pé wáńdé ti máa wọ̀n nírin jẹ. Ọmọ àrìsà àjèjì. Wọ́n kédélé àwọn bàbá tó bí ọlọ́mọ. Gbogbo wọn ló ń pé wáńdé ti máa wọ̀n nírin jẹ. Àgbẹ̀rò kókó torí òkìtì wo. Yóò mọ̀ pé èèyàn alágbẹ̀dẹ ò rọrin. Èjì wáńdé ará Àbújá ìrìn. Ire ní mògún o. Ire ní mògún ni yín ọmọ ayòóyọ̀. Ire ní mògún ni yín ọmọ ayòóyọ̀ tí ń jẹ́jí gbọ́jọ́. Ire mògún ló ti ń bọ̀ ló bá ń rọkọ́ wá. Èmi náà ní sunsun bọ̀ fálágbẹ̀dẹ. Ọmọ èjì wáńdé ará alágbẹ̀dẹ. Ire ní mògún ọmọ ayòóyọ̀.